الحمد لله رب العالمين وأفضل الصلاة وأتم التسليم على المبعوث رحمة للعالمين نبينا وحبيبنا محمد وعلى آله وصحبه أجمعين أدعوكم الله أشي الصلاة فوق النبي محمد صلى الله عليه وسلم كلاتا صلاتنا بعوى على إله النبي أتياه الصحابة ati gbogbo awon ti won ba tele lana odise nla sallallahu alaihi wasallam titi yo fi ma di ojo ibende alqiyama alaina muki gbogbo awa ti a wa ni kale pataki julo awa ti mo lero pa ma poju nbi won na ni awa ta npiru lati lo re se ni ajo lo si ile mimo olodum ma saba wa se ni ajo na ni ronu kono won jo jare ko gba ni ijo sin ni owo wa awa sheikh wa ti mo lero to kan mi si pale pe won ati ba wa so yi to po poko ni to po gbogbo ti mo lero pa ko kata si o na ni won ati ba wa so fadilatu sheikh al fadil al habib abdul ghani juma hafidhahullah wala ma sha ba wa so won ya so lori oba to ti nlo won ni sababi daada fun rori ajo bayi olodum jo pa yese won ko nbe o olodum ma yese won ko nbe Ọlọ́run wa ma wa gba ni ìjọsìn ní ọwọ́ wọn. Orí pa ẹsẹ̀ wọn làwa náà wá ń tọ́ ọlọ́run mọ ìyẹsẹ̀ tí wà náà kó Ọlọ́run kẹ́yìn. Kò ní wá fẹ́ ẹkún tó kí n tún ní mo tó fẹ́ máa ṣe àwọn àlàyé kankan mọ́. Ibi tí mo kàn rò pé a gbọ́dọ̀ máa gbọ́ lákòótún gbọ́ kódà kan bá wa sọ́tàn sí kó tún pé ìṣẹ́jú márùn-ún kan tó rán wa létí ẹ̀. Òun lèmi á kàn pa kí ìsí wa ni òun náà níbi ọ̀rọ̀ àníyàn tá à ń bá lọ sí Hajj. Ṣé rí agbègbè yìí ó pàtàkì púpọ̀ ẹ wo gbogbo wàhálà tá a fẹ́ lọ ṣe yẹn in tá à ń sọ̀rọ̀ lé lórí ojú gbogbo ẹ̀ lọ àníyàn wo là ń gbé lọ ṣé àníyàn èmi náà fẹ́ lọ jọ́sìn fọlọ́run kan là ń gbé lọ àbí àníyàn pé gbogbo ọ̀rẹ́ mi náà ti di aláàjì tán ṣé mi náà wá di aláàjì ni gbogbo lé wa alálàájá àwọn alájá bọ̀ síbẹ̀ tán lé wa kálájá bá lè má tán nù dílé wa ẹjọ́ kémi náà lọ jẹ́ alájá sàníyàn tá à ń gbé lọ rèé eléyìí ó pàtàkì torí tọ́lọ́ ẹ jẹ́ kí àníyàn wa kó mọ kanga kanga kúrò níbi gbogbo nǹkan míì kó jẹ́ pé torí ti allah subhanahu wa ta'ala nìkan mo mọ fámìlì wa kan fẹ́ lọ Hajj lọ́dún kan èmi wá lọ kí wọn àwọn sọ fún mi kí àfa sórí Hajj tí mo fẹ́ lọ yìí Hajj ńlá ni o pèjì báwo wọ́n ní mo fẹ́ lọ tọ̀tá mọ́ ni tọ̀tá báwo pé ṣebí ọlọ́run ni ẹ fẹ́ lọ sìn wọ́n ní o mọ̀ pé àwọn ọ̀tá pọ̀ gan wọ́n ní because mo lè lọ kí n dé ìsìn ẹlòmíì akàn ní Hajj wo ló lọ ẹni tó lọ Kánò tó kan lọ lóṣù méjì kan bẹ́ẹ̀ tó wá dé tó ń lọ Hajj ẹlòmíì adé tó lọ Kaduna tó ní wọ́n ní òkè kí wàá lẹ́fẹ́ fi establish pé ẹ lọ tó máa jẹ́ pé máa fi fún àwọn ọ̀tá ní ìfọ̀nà. Màá ṣe yìí ó ní táwọn fi tá ti ń jiyàn pé ó lọ kò lọ kò lọ òun á kàn débẹ̀ ni salamu alaykum wa rahmatulah oríṣun bàjẹ́ táyì tóun bá fẹ̀yìn sí wọn kálukú máa rí eyín wẹ́ ẹ expose tó náà ni eyín tó ń ta dùnmọ́ta tó ń ta nílé ewúté ewu tó ń ta káàkiri so kí náà ń sọ ni pé ẹ worú àníyàn tí àwọn èèyàn ń gbé lọ sí Hajj so ká ṣọ́ra ká ṣọ́ra nítorí tọ́lọ́ kí àníyàn wa kó dúró pé a fẹ́ lọ sí ọlọ́run nìkan ṣẹ́ríbi àníyàn yìí ọ̀nà tí Hajj jẹ́ ọ̀nà tààrà sálìjẹ́ náà ni wọn káwọn ṣe kówó ti sọ fún wa pé ànábì sọ pé alhajj olùmọ̀bùrú lẹ́yìn sàláhù jẹ̀zá òun ìlàlìjànà pé Hajj tá a ṣe bó ti yẹ ká ṣe kò lẹ́sàn-án méjì àlìjánà lẹ́sàn-án kò ní nǹkan méjì kò ní ìrújúnú àlìjánà ni wọ́n ti ẹ̀ mọ̀ pé bí Hajj ṣe jẹ́ àlìjánà yẹn wà láyọ̀ ọ̀nà jáde náà tẹlumí nìyẹn o allah ilaali ṣòwò tó bá dé alqiyama a máa bá nínú jahannam tán bá ní wáyé tó ṣe wọ jahannam wá nítorí kó lọ Hajj ṣé Hajj ní iṣẹ́ jáde náà nílá àníyàn tó gbé lọ àníyàn yẹn ló affect ẹ̀ because àwọn ẹni tó lóore jù á lọ ṣe Hajj lọ àfa òní mímọ́ ànábì sọ̀rọ̀ ń pa ẹni náwó náwó tó ná sítọ́ lọ́wọ́ ànábì sọ̀rọ̀ ń pa rẹ̀ jagunjagun sójú ọ̀nà ẹ̀sìn ànábì sọ̀rọ̀ ń pa ẹ̀ ó ní tó bá dá alkiyama wọn gbá wọn mẹ́tẹ̀ẹ̀ta dìde ìwọ ní mímọ́ tó ma alukur'an tó tún kọ́ àwọn èèyàn ó mọ̀ tíráì láyé báwo wá ni gbogbo ọmọ tó ṣe yìí torí kí ni rárá ọlọ́run gbogbo ọmọ yẹn ni tẹkúnlá kẹlímọ́tò káhíyẹ̀ lọ́lìyà
mo be ko je pe sin re ni ko gaju iwo Olorun ba ni kawo eyan ma sin Olorun lo poro ni o Alquran to ko laye o fe kan bi so pe lagbaja omo lagbaja afa ni o ti pe alafa laye yen o lesan mo le ni e wo owo jahannam o do mo jahannam o oni mimo to ye ki po re ga ninu alijanna o de do mo jahannam bena ni jagun jagun to jagun o jagun kakiri Olorun ni ah lo jagun laye be ni bo wa ni ah mo jagun yen to ti de Olorun ni o poro ni e o jagun tori kan le so pe lagbajo omo lagbaja akini akin to be kan pi e won ti pi e o lesan mi mo jahannam ni o lo jahannam eni keta o na tun ni nawo nawo o na mo nawo gan o nawo gan o mo nawo gan si to Olorun laye ah Olorun tori asin re na ni oporo ni o na tori kan le so pe lagbajo omo lagbaja nawo nawo ni a le ti pi e be so o lesan mi ko da jahannam se wa ri ona ta ma wa bi gbe won wo jahannam won tun ni lo kan mo fe se ara won ni lo wọn a fẹsẹ̀ fà wọn báyìí wọn a máa fi ojú wọn wọn máa wọ ojú wọn lẹ bí a ń wọ àpò ẹwà wọn sì máa ju wọn sínú jahannam ni àwọn mẹtẹẹta so bẹẹ náà ni hajj tá ń lọ yìí so ẹ jẹ ká tiẹ wo adúrú owó tá a ná lọ oní 9 million oní 10 million oní 8 million oní kíní kan million bí gbogbo wa sì ń náà nìyẹn mi ò rò pé nìkan máa wà tó san less than 8 million nínú wa ẹ wo adúrú owó yẹn so ẹ ti wá ń wo wàhálà tán máa ti ròyìn tá a fẹ́ lọ face àárín yẹn mi ò fẹ́ bọ́ awa ninu orun awa ninu gbogbo e don so network o ni se kini kan ale lo phone wa ale lo gbogbo e e wa duro stress yen ka wa ni to ma ko ba yen ni pe aniyan ti yen wa fi lo ko je tori tolo e jo o e je ka ma ronu eleyi ni gbogbo ba ti adegun shaitan to ba tin gbe nkan mi wa si wa leni e je ka ti mo ta pada pe iro mo fe ka ji ni ko je tori tolo gbogbo ta de pe a se ti o pada ko ba aniyan wa yi ka sora me ẹlòmíà ni aya kùránì kankan ò ní kí ẹyàn mọ ṣe yín ẹyà aya kùránì kan ò dẹ ní ká ṣe yín agbọ́bẹ̀ lóòótọ́ pọ eyín tí wàá ṣe tán tí a di fáà yí mẹ lọ́wọ́ tí a padà wá di kárí bíi tí kò yẹ ká bẹ̀ kan ṣọ́ra fún jama so kí iṣẹ́ wa kó lè jẹ́ torí ti àwọn ọ̀nà ìjọ́jà ni kó mọ̀ ṣe àṣeyọ ọ̀nà kẹ́ni kọ̀ọ̀kan wa mo bẹ̀rẹ̀ wọn bá gbogbo yìí táwọn àlùfáà wa ti bá wa sọ látàárọ̀ ọ̀nà ìjẹ́ kó lè wúlò fún wa o tàbá dọ̀hún èmi tún mọ̀ pé wọn ní sinmi wọn tún sì máa pè wá ní àkíyèsí lójoojúmọ́ ìgbà tẹ́mi inú kọ́kọ́ lọ hajj àwọn lèmi náà tẹ̀lé àwọn náà náà sọ fún wa ìbílẹ̀ tọ̀ ìbílẹ̀ gbà ìbílẹ̀ ẹni torí ọ̀rọ̀ hajj kọjá mo kanu tíra ó ní di káríyàn sọ fún yàn pé ibi tán ni adúrò rí nítorí tí màá kọ́ṣe ń múra àrùkúnú lè àmọ́ ní ọwọ́ ìyá arúgbó mo ti bèrè pé ń bọ́ náà ń pè ní àrùkúnú ìyá arúgbó tí ò gbọ́ tíra dáńkà so ìyá ti wá kò sì wọ́n rí ni ẹ̀ ọlọ́run bá sanwó lẹ́sùn lórí o kó wá gbà lẹ́sìn lọ́wọ́ gbogbo wa eléyìí tá ń lọ yìí ọlọ́run ṣe ní àlọ́mọ fún wa ọlọ́run ṣe níbi lọ náà ní rọrùn kó wá ká máa lọ ká tún lè máa lọ gbogbo ẹ tó ti lọ tẹ́lẹ̀ ọlọ́run ẹ̀ka lè máa lọ. The Guidance Facebook page. Follow, like, and share.